Iṣe Àwọn Aposteli, orí 9. Sọ́ọ̀lù di onígbàgbọ́. Ṣùgbọ́n Sọ́ọ̀lù, ó mí ẹ̀mí ìkìlọ̀ àti pípa síbẹ̀ sí àwọn ọmọ ẹ̀yìn Olúwa. Ó tọ̀ olórí àlùfáà lọ. Ó béèrè ìwé lọ́wọ́ rẹ̀ sí Damascus sí àwọn sínágógù pé bí òun bá rí ẹnikẹ́ni tí ń bẹ lé ọ̀nà yìí, ìbá ṣe ọkùnrin tàbí obìnrin, kí òun lè mú wọn ní dídè wá sí Jerúsálẹ́mù. Ó sì ṣe bí ó ti ń lọ. Ó sì súnmọ́ Damascus. Lójijì láti ọ̀run wá, ìmọ́lẹ̀ sí mọ́lẹ̀ yí i ká. Ó sì ṣubú lulẹ̀. Ó gbọ́ ohùn tí ó ń fọ̀ sí i pé, Sọ́ọ̀lù, Sọ́ọ̀lù, èéṣe tí ìwọ fi ń ṣe inúnibíni sí mi? Ó sì wí pé, ìwọ ta ni, Olúwa? Olúwa sì wí pé, èmi Jésù ni, ẹni tí ìwọ ń ṣe inúnibíni sí. Ohun ìrora ni fún ọ láti tàpá sí ẹ̀gún. Ó sì ń wárìrì. Ẹnu sì yà á, ó ní, Olúwa, kí ni ìwọ fẹ́ kí èmi kí ó ṣe? Olúwa sì wí fún un pé, dìde, kí o sì lọ sí ìlú náà, a ó sọ fún ọ lé ohun tí ìwọ ó ṣe. Àwọn ọkùnrin tí wọ́n sì ń bá arẹ àjò dúró, kẹ́kẹ́ pamọ́ wọn lé ẹnu. Wọ́n gbọ́ ohùn náà, ṣùgbọ́n wọn kò rí ẹnìkan. Sọ́ọ̀lù sì dìde nílẹ̀. Nígbà tí ojú rẹ̀ sì là, kò rí ohùn kan. Ṣùgbọ́n wọ́n fà á lé ọwọ́, wọ́n sì mú un wá sí Damascus. Ó sì gbé ijọ́ 3 lé àìríran, kò sì jẹ, bẹ́ẹ̀ ni kò sì mu. Ọmọ ẹ̀yìn kan sì wà ní Damascus, tí à ń pè ní Ananias. Olúwa sì wí fún un lé ojúran pé, Ananias. Ó sì wí pé, wò ó, èmi nìyí, Olúwa. Olúwa sì wí fún un pé, dìde, kí o sì lọ sí ìta tí à ń pè ní ọ̀gán-aran, kí o sì béèrè ẹni tí à ń pè ní Sọ́ọ̀lù, ará Tarsu, ní ilé Júdà. Sá wò ó ń gbàdúrà. Òun sì ti rí ọkùnrin kan lé ojúran tí à ń pè ní Ananias. Ó wọlé, ó sì fi ọwọ́ lé e kí ó lè ríran. Ananias sì dáhùn wípé, Olúwa, mo ti gbúròó ọkùnrin yìí lọ́dọ̀ ọ̀pọ̀ ènìyàn, gbogbo búburú tí ó ṣe sí àwọn ènìyàn mímọ́ rẹ ní Jerúsálẹ́mù. Ó sì gba àṣẹ láti ọ̀dọ̀ àwọn olórí àlùfáà wá sí ìhín yìí, láti dè gbogbo àwọn tí ń pe orúkọ rẹ. Ṣùgbọ́n Olúwa wí fún un pé, máa lọ, nítorí ohun èlò ààyò li òun jẹ́ fún mi, láti gbé orúkọ mi lọ sí iwájú àwọn kèfèrí àti àwọn ọba àti àwọn ọmọ Ísírẹ́lì. Nítorí èmi ó fi gbogbo ìyà tí kò lè ṣàjẹ́ nítorí orúkọ mi hàn án. Ananias sì lọ, ó sì wọ ilé náà. Nígbà tí ó sì fi ọwọ́ rẹ̀ lé e, ó ní, Sọ́ọ̀lù, arákùnrin, Olúwa lé ó rán mi, Jésù tí ó fi ara hàn ọ́ lé ọ̀nà tí ìwọ bá wá, kí ìwọ kí o lè ríran, kí o sì kún fún ẹ̀mí mímọ́. Lójú kan náà, nǹkan sì bọ́ kúrò lé ojú rẹ̀ bí ìpẹ́pẹ́, ó sì ríran, ó sì dìde, a sì baptisi rẹ̀. Nígbà tí ó sì jẹun, ara rẹ̀ mókun. Sọ́ọ̀lù sì wà pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn ní Damascus ní ijọ́ mélòó kan. Lójú kan náà, ó sì ń wàásù Kristi nínú àwọn sínágógù pé ọmọ Ọlọ́run lé òun ṣe. Ẹnu sì ya gbogbo àwọn tí ó ń gbọ́. Wọ́n sì wí pé, ẹni tí ó ti fòòró àwọn tí ń pe orúkọ yìí ní Jerúsálẹ́mù kọ́ lé èyí, tí ó sì ti ìtorí náà wá sí ìhín yìí, láti mú wọn ní dídè lọ sọ́dọ̀ àwọn olórí àlùfáà. Ṣùgbọ́n Sọ́ọ̀lù ń pọ̀ sí ilé agbára, ó sì ń dààmú àwọn Júù tí ó ń gbé Damascus. Ó ń fi hàn pé èyí ni Kristi náà. Sọ́ọ̀lù bọ́ lọ́wọ́ àwọn Júù. Lẹ́yìn ìgbà tí ọjọ́ pípọ̀ kọjá, àwọn Júù ń gbìmọ̀ láti pa á. Ṣùgbọ́n ìdìtẹ̀ wọn di mímọ̀ fún Sọ́ọ̀lù. Wọ́n sì ń ṣọ́ ẹnu bodè pẹ̀lú ilé ọ̀sán àti ilé òru láti pa á. Ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ mú ilé òru, wọ́n sì sọ̀ ọ́ kalẹ̀ lára odi nínú agbọ̀n. Sọ́ọ̀lù padà dé Jerúsálẹ́mù. Nígbà tí Sọ́ọ̀lù sì dé Jerúsálẹ́mù, ó pète àti dà ara rẹ̀ pọ̀ mọ́ àwọn ọmọ ẹ̀yìn. Gbogbo wọn sì bẹ̀rù rẹ̀, nítorí wọn kò gbàgbọ́ pé ọmọ ẹ̀yìn kan ni. Ṣùgbọ́n Bánábà mú un, ó sì sìn ín lọ sọ́dọ̀ àwọn àpọ́sítélì. Ó sì sọ fún àwọn bí ó ti rí Olúwa lé ọ̀nà, àti pé ó ti bá a sọ̀rọ̀, àti bí ó ti fi ìgboyà wàásù ní Damascus lé orúkọ Jésù. Ó sì wà pẹ̀lú wọn, ó ń wọlé, ó sì ń jáde ní Jerúsálẹ́mù. Ó sì ń fi ìgboyà sọ̀rọ̀ lé orúkọ Jésù Olúwa. Ó ń sọ̀rọ̀ lòdì sí àwọn ará Hélénì. Ó sì ń já wọn níyàn, ṣùgbọ́n wọ́n ń pète àti pa á. Nígbà tí àwọn arákùnrin sì mọ̀, wọ́n mú un sọ̀kalẹ̀ lọ sí Kesaria, wọ́n sì rán an lọ sí Tarsu. Nígbà náà ni ìjọ wà lé àlàáfíà yí gbogbo Jùdíà ká àti ní Gálílì àti ní Samaria. Wọ́n ń fẹsẹ̀ múlẹ̀, wọ́n ń rìn ní ìbẹ̀rù Olúwa àti ní ìtùnú ẹ̀mí mímọ́, wọ́n ń pọ̀ sí i.
Pétérù mú Éníà láradá. Ó sì ṣe, bí Pétérù ti ń kọjá ńlá ẹkùn gbogbo lọ, ó sọ̀kalẹ̀ tọ̀ àwọn ènìyàn mímọ́ tí ń gbé Lídà pẹ̀lú. Níbẹ̀ lórí ọkùnrin kan tí à ń pè ní Éníà tí ó ti dùbúlẹ̀ lórí àkéte lé ọdún 8, ó ní àrùn ẹ̀gbà. Pétérù sì wí fún un pé, Éníà, Jésù Kristi mú ọ láradá. Dìde, kí o sì tún àkéte rẹ ṣe. Ó sì dìde lójú kan náà. Gbogbo àwọn tí ń gbé Lídà àti Sárónì sì rí i, wọ́n sì yí padà sí Olúwa. Pétérù jí Dọ́rkà dìde. Ọmọ ẹ̀yìn kan sì wà ní Joppa tí à ń pè ní Tabitha, ní ìtumọ̀ rẹ̀ tí à ń pè ní Dọ́rkà. Obìnrin yìí pọ̀ ní iṣẹ́ oore àti ìtọrẹ àánú tí ó ṣe. Ó sì ṣe ní ijọ́ wọn nì tí ó ṣàìsàn, ó sì kú. Nígbà tí wọ́n wẹ̀ tán, wọ́n tẹ́ ẹ sí yàrá kan lókè. Bí Lídà sì ti súnmọ́ Joppa, nígbà tí àwọn ọmọ ẹ̀yìn gbọ́ pé Pétérù wà níbẹ̀, àwọn rán ọkùnrin 2 sí i lọ ibẹ̀ ẹ pé, má ṣe jáfara àti dé ọ̀dọ̀ wa. Pétérù sì dìde, ó sì bá wọn lọ. Nígbà tí ó dé, wọ́n mú un lọ sí yàrá òkè náà. Gbogbo àwọn opó sì dúró tì í, wọ́n ń sọkún, wọ́n sì ń fi ẹ̀wù àti aṣọ tí Dọ́rkà dá hàn nígbà tí ó wà pẹ̀lú wọn. Ṣùgbọ́n Pétérù ti gbogbo wọn sóde, ó sì kúnlẹ̀, ó sì gbàdúrà, ó sì yí padà sí òkú, ó ní, Tabitha, dìde. Ó sì la ojú rẹ̀. Nígbà tí ó sì rí Pétérù, ó dìde jókòó, ó sì na ọwọ́ rẹ̀ sí i, ó fà á dìde. Nígbà tí ó sì pe àwọn ènìyàn mímọ́ àti àwọn opó, ó fi í lé wọn lọ́wọ́ láàyè. Ó sì di mímọ̀ yí gbogbo Joppa ká, ọ̀pọ̀lọpọ̀ sì gba Olúwa gbọ́. Ó sì ṣe, ó gbé ọjọ́ pípọ̀ ní Joppa lọ́dọ̀ ọkùnrin kan Símónì aláwọ.